ojumo ti mo lodi omo yoruba ojumo ayo ojumo owo ojumo nla na ni gbogbo eyin te ntele mi momo kiyin o te fe je ki le yoruba o pa mo kiyin daada gbogbo eyin te fe ki le yoruba o ma tesi waju o kiyin o eyin te si fe ki le yoruba o baje na mo tun ke eyin na la pa bi gbogbo n ko n te da ba se papata o na ni o ke so re laipe e wo mi omo yoruba se gbagbe ilu ibadan ilu ibadan ni bawo gan ni ilu ibadan se je gbogbo orike te n gbohun omo ibadan ti o jale oju ni ran papa nla ro ni won pa fun yin kini nkan to sele isele nla kan sele ninu ilu ibadan lojo kini ana ti eran ko kan be si ni pa won ni kokan esi lo ko eran yin je esi ni tawon eyan pe ni elede po ohun lo wonu ilu ibadan to ko omo ibadan lo to n pa won o pa won ni kokan o pa won ni kokan awon omo ibadan ti gbiyanju gbogbo ohun ti won le se won pe fa won pe gbogbo e gbogbo ohun ti won le se gbogbo e ni won ti gbiyanju amo ko sona abayo omo yoruba nje agbagbe wi pe babalawo kan ni babalawo yi ni ohun lo wa babalawo yi lo du oda ifa fun won wi pe eyin omo ibadan be se po tohun e lo wa igbin kokan leyo kokan yin won lo wa igbin ohun nigba ti won wa igbin ohun tan o ni pe ki won mu igbin ki won jo ohun ti n be ninu re jade won yo o wa fi se etutu fun won won wa fi se asije gbogbo omo ibadan je ni kankan ile igbin ti igbin n ponu re ni won wa mu won wa se lebu ohun ni won fi foko mu nijo kini ana ni won fi segun esi lawon agbagba to wa nbe wa so wipe a o mo fi jo oriki lateni eyin lo wipe awa lo ma je kii je kara ohun kii se wipe omo ibadan je omo kanju wa ti won je kitan ti won tun je kara ohun e mo torí bẹ́ẹ̀ o wọ́n fi fọ́kọ̀ mú dọ́kẹ́ ní àná táwọn àgbà tó wà ń bẹ̀ ń sọ pé àwa lọ́mọ ìbàdàn ọmọ ìbàdàn mi èsì ọgọ̀ a ti mú èsì lónìí o àgbọ̀ngàn wípé ẹranko burúkú òun ní pa wá jẹ láti ìgbà náà òun lórí kí ìbàdàn fi jáde wípé àwa lọ́mọ àjẹ kì í jẹ kára wọn àfi kára wọn fi fọ́kọ̀ mú ni ọmọ yoruba bí tàn ṣe jẹ́ nù ṣẹ́ gbà pé babaláwo ní pé òun fojú rí egun ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sí níjọ́ tó fojú pọ̀ egun ẹ wò mí ká pàdé nínú apá kejì tí ń bọ̀ láìpẹ́ yìí ẹ má gbàgbé gbogbo ẹ̀yìn tẹ́fẹ́ fẹ́ jẹ́ oníbọ̀wọ́ ètò yìí láti má jẹ́ kó wá sílẹ̀ tẹ́fẹ́ kó máa lọ sókè ẹ ṣá pè mí kẹ bá mi sọ̀rọ̀ àbí kẹ bá mi sọ ohunkóhun tẹ bá fẹ́ bá mi sọ ẹ má gbàgbé àti ṣe ìpolówó ọjà yìí náà gbogbo ẹ̀ náà là ń ṣe adéromó òun lèmi jẹ́ ẹ ó máa bí ọ̀bẹ́bẹ́ níbẹ̀ ṣàtẹ́lẹ̀ sí abẹ́nà òun ẹni bá ní ẹ má bọ̀lẹ́ òní dé bá ń lé ilẹ̀ yorùbá òní bàjẹ́ lágbára lẹ́dùnmá rẹ̀ gbogbo ilẹ̀ rẹ mọ bí wọ́n ṣe tẹ̀ dó nìkọ̀ọ̀kan mò ń bọ̀ àmọ́ ẹ má gbàgbé o wípé ìjẹ̀bú òde ìjẹ̀bú òde ìjẹ̀bú òde àjẹ̀bú àtọlóde ló tẹ̀ lójú.